eto nla ti de eto baba eto Oyinmomo eto kagbasa ti se lewa laruge moni kagbasa ti se lewa laruge o eh Oyinmomo e pe ki n gbona Oyinmomo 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 o Oyinmomo e pe ki n tuba Oyinmomo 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 Kabo sori abala Eku Atijo ni ori eto Oyinmomo oruko temi ni Sola Asedeko omo epe alaro lori abala yin ati ma nba yin wa awon ore yin ti e ti ri lojo to ti pe awon tejo sere dagba awon ojulumo e de le darapo mo wa lori abala yin nipa kiko oruko yin address yin oruko eni te nwa nibi ti e ti ri won gbeyin ati odun te ri won gbeyin si awon numbers to nlo lori television wa yi ari iwe igba latodo Musa Awawu won ti won gbe ni oke apeye ni ilu Osogbo won la won wa Alima ti won ri gbeyin ni primary school oke suna ni ilu Kwara ni odun 2005 Arabinrin Funmi Oladimeji ti won gbe ni 18 number 18 Greenland Street Egbeda Akunwojo ni ilu Eko won ni awon wa ogbeni aduro agbemi fashuyi ti won ri gbeyin ni community grammar school akowojo ni ilu eko ni odun 2001 ariwe igba lati odo owo ayelagbe joseph ti won kawe ni university of ibadan ni ipinle oyo won ni awon wa ife oluwa musun ti won jo lo si saint matthew nursery and primary school arabirin awolola francis ti won gbe ni ila odo ni odo otin local government ni ipinle osun won lawon wa pastor david adedoyin ti won ri gbeyin ni aboru ni odun 1993 arakunrin tunde sunday olagbenro ti won gbe ni eruwa ni ipinle oyo won lawon wa babarinde leye adekunle ti won pe ni ti o sise ni boa production won lawon ri gbeyin ni odun 1994 ari iwe igba lati owo adedokun solomon olatunde ti won kawe ni lautech teaching hospital osogbo won lawon wa jije popo ola mufutawujimo wale jeboda ati gbolawon won lawon ri won gbeyin ni baptist high school ogbomoso ni ipinle oyo ni odun 1983 arabirin ijadu kike lomo ti won gbe ni abeso ipaja ni ilu eko won lawon wa aduke yanda ti won ri gbeyin ni modern age college ipaja ni ilu eko koju bayi lo lori abala Eku Atijo loni e ma gbagbe bi pe le darapo mo wa lori abala yin nipa kiko oruko yin address yin oruko eni te wa ibi ti e ti ri won gbeyin ati odun te ri won gbeyin oruko temi ni Sola Asedeko e ma dide tori pe kini eto Oyinmomo o si n tesiwaju o dabo e ba wa ka lo ajo gbadun eto yin Oyinmomo.